Arékèrèké àwa gbàràdà. Arékèrèké, arékèrèké àwa gbàràdà o. Arékèrèké àwa gbàràdà. Arékèrèké, arékèrèké àwa gbàràdà o. Ẹ kú ìkàlẹ̀ o, ẹ̀yin olùgbọ́ wa. Ọ̀tọ̀ lórí Yorùbá náà ni ó ń tẹ̀síwájú. Ìdánilẹ́kọ̀ọ́ tí ò ní a kàn máa yẹ àwọn ìpínlẹ̀ Yorùbá wò ní ìpínlẹ̀ Yorùbá wà káàkiri orílẹ̀ àgbáláyé ni kò sí orílẹ̀-èdè tí a dé ní àgbáláyé tí a kò ti ní rí ẹ̀yà Yorùbá bẹ́ẹ̀ sì ni wọ́n ṣe pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà náà ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ bíi mẹ́jọ kan wà tí ó jẹ́ pé àwọn ni wọ́n pọ̀ jù níbẹ̀ pàápàá jùlọ mẹ́fà tí a kọ́kọ́ kọ yìí àwọn ló ní Kwara àti Kogi náà ìpínlẹ̀ Yorùbá ni a kà wọ́n sí ṣùgbọ́n àwọn mẹ́fà àkọ́kọ́ yẹn Yorùbá ni ó pọ̀ jù ní ibẹ̀ kò sí ìpínlẹ̀ ní orílẹ̀-èdè yìí tí kò sí ọmọ Yorùbá tí wọn kò máa dárúkọ ìdílé bó ṣe wà ní ilẹ̀ Yorùbá ní àwọn ilẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò náà ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ yìí àwọn ìpínlẹ̀ Yorùbá ni wọ́n èyí tí àkọ́kọ́ máa yẹ̀wò ní ìpínlẹ̀ Ọ̀ṣun olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun ní Òṣogbo yàtọ̀ fún olúùlú yìí àwọn ìlú tó tún wà ní abẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun ní àwọn ìlú bíi yàtọ̀ fún Òṣogbo a ní àwọn ìlú bíi Ìkìrun a ní àwọn ìlú bíi Ìrágbìjí a ní àwọn ìlú bíi Ìlá-Ọ̀ràngún Iléṣà náà wà lára ìpínlẹ̀ Ọ̀ṣun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yàtọ̀ fún ìpínlẹ̀ Ọ̀ṣun a tún ní ìpínlẹ̀ Ọ̀yọ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ìbàdàn ní olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn ìlú mìíràn tí a tún ní àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àwọn ìlú bíi yàtọ̀ fún Ìbàdàn ní àwọn ìlú bíi Ògbómọ̀ṣọ́ Ọ̀yọ́ gangan fúnra rẹ̀ a ní àwọn ìlú bíi Ìgànnà a ní àwọn ìlú bíi Ṣakí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìpínlẹ̀ mìíràn tún ní ìpínlẹ̀ Ògùn olúùlú ìpínlẹ̀ Ògùn ní Abẹ́òkúta yàtọ̀ fún Abẹ́òkúta àwọn ìlú mìíràn tó tún wà ní ìpínlẹ̀ Ògùn ní àwọn ìlú bíi Ìjẹ̀bú Òde Ìjẹ̀bú Igbó Ọ̀tà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yàtọ̀ fún ìpínlẹ̀ Ògùn a tún ní ìpínlẹ̀ Èkìtì olúùlú ìpínlẹ̀ Èkìtì ní Adó Èkìtì yàtọ̀ fún Adó Èkìtì àwọn ìlú mìíràn tó tún wà ní ibẹ̀ náà ní Ọ̀gọ̀tún Èkìtì Arámakọ Ìkẹ́rẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yàtọ̀ fún àwọn ìpínlẹ̀ Èkìtì a tún ní ìpínlẹ̀ Oǹdó olúùlú ìpínlẹ̀ Oǹdó ní Àkúrẹ́ yàtọ̀ fún Àkúrẹ́ a tún ní àwọn ìlú ní ìpínlẹ̀ Oǹdó náà àwọn ìlú bíi Ọ̀wọ̀ àwọn ìlú bíi Ifọ̀n àti bẹ́ẹ̀ lọ kí n má gbà yín ní àsìkò yàtọ̀ fún ìpínlẹ̀ Oǹdó a tún ní ìpínlẹ̀ Èkó Lagos yàtọ̀ fún olúùlú ìpínlẹ̀ Èkó ní Ìkẹjà yàtọ̀ fún Ìkẹjà àwọn ìlú tó pọ̀ lọ jántìrẹrẹ náà àwọn ìlú bíi Agége àwọn ìlú bíi Ṣómólú àwọn ìlú bíi Òṣòdì àti bẹ́ẹ̀ lọ ní wà ní ìpínlẹ̀ Èkó náà a tún ní ìpínlẹ̀ Kwara olúùlú ti ìpínlẹ̀ Kwara ní Ìlọrin a ní tí òun náà sì ní àwọn ìlú ní abẹ́ rẹpẹtẹ a ní ìpínlẹ̀ Kogi àwọn ìpínlẹ̀ mẹ́jọ yìí Yorùbá ló kópa tí ó pọ̀ níbẹ̀ Yorùbá ni ó pọ̀ jù níbẹ̀ a tún máa tẹ̀síwájú ní Lọ́kọ́jà ní ìpínlẹ̀ Kogi ó má dàbí pé mo sòjòrò ìpínlẹ̀ Kogi a máa tẹ̀síwájú ní ìdánilẹ́kọ̀ọ́ mìíràn. Arékèrèké àwa gbà.